Ìbẹ̀rẹ̀ lẹ́dùn kan sọ. Aha! Gbogbo ẹ̀yin akẹ́kọ̀ọ́ tó fẹ́ ṣe ìdánwò jáde ìwé kẹwàá SSC, bóyá WAEC, NECO, GC, tó fi mọ́ NAPTEC, JAMB àti Pursuit TME, tó dẹ̀ fẹ́ mú one time. Ẹ tẹ́ra ṣàṣà, kẹ́ ẹ máa lọ sí Best Brain Edu Consult fún gbígba fọ́ọ̀mù ìforúkọsílẹ̀ àti tutorial tó ta sánsán láti ṣe ìdánwò kó o sì mú lẹ́ẹ̀kan. Best Brain Edu Consult yàtọ̀, ṣé àyíká tó dára tó sì kún fọ́fọ́ fún ohun èlò ẹ̀kọ́ ìgbàlódé ni ká sọ ni. Bí projector fún educational video, public address system nínú yàrá ìkàwé, CBT facilities, laboratory facilities, ẹ̀jẹ̀ ń dànù dúró náà. Má fowó ṣòfò. Best Brain Edu Consult ní kò ti lọ gba fọ́ọ̀mù WAEC, NECO, GC, NAPTEP, JAMB àti Post UTME. Best Brain Edu Consult wà ní opposite with God Block Industry, beside Gunshine Filling Station, Bank Olodo, Ibadan. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ lè pè sórí àwọn nọ́mbà yìí: 081-3693-7465 tàbí 080-55-47-9648. Best Brain Edu Consult. Best Brain Edu Consult. Aha! Gbogbo ẹ̀yin akẹ́kọ̀ọ́ tó fẹ́ ṣe ìdánwò jáde ìwé kẹwàá SSC, bóyá WAEC, NECO, GC, tó fi mọ́ NAPTEC, JAMB àti Pursuit TME, tó dẹ̀ fẹ́ mú one time. Ẹ tẹ́ra ṣàṣà, kẹ́ ẹ máa lọ sí Best Brain Edu Consult fún gbígba fọ́ọ̀mù ìforúkọsílẹ̀ àti tutorial tó ta sánsán láti ṣe ìdánwò kó o sì mú lẹ́ẹ̀kan. Best Brain Edu Consult yàtọ̀, ṣé àyíká tó dára tó sì kún fọ́fọ́ fún ohun èlò ẹ̀kọ́ ìgbàlódé ni ká sọ ni. Bí projector fún educational video, public address system nínú yàrá ìkàwé, CBT facilities, laboratory facilities, ẹ̀jẹ̀ ń dànù dúró náà. Má fowó ṣòfò. Best Brain Edu